gbogbo ẹni tí ọ̀rọ̀ ara lẹ́yìn àwọn méjèèjì tó ti ráyì ká máa rà ní 50-50 naira gbogbo tí ọba ara kéèyàn máa rẹ bẹ́ẹ̀ gbogbo yòókù tí ọba ara síkà yìí ká máa rà ní 50-50 naira kéèyàn máa rẹ bẹ́ẹ̀. yá mátà ṣe gbá àmọ́láná àṣà ti bí mọ̀rádì bí sàrà àti wàdí sáwùtì ìgbìtà ṣọ́ọ̀hún fìdí ní àwòrán àdí. bẹ́ẹ̀ bá sọpẹ́ nìkan tó ń sọ fún kárí mọ̀ lánàá sí òṣìṣẹ́ àtẹ̀yìn tẹ́ bá ti ń wà wà bá wà ẹ́ sì máa rí fọ́tò wà lára wa. yá mọ́tò ṣọ́gbọ́n mọ̀wúlánà àṣà sí ní bílí mọ̀rádì. àléyìn tá a fọ́ àwọn sáàsì yìí sọ ní pé ẹ̀yìnkan náà làwọn jọ pọ̀ ẹ̀yìnkan náà sì lójó táwọn méjèèjì ò ìsàjà ti wọ́n bẹ̀ sáwọ́ tí ní ìdíta ṣọ́ọ̀hún fìdí ní àwòrán àdí. àníṣe kéèyàn jẹ́ akéèyàn níbi ọ̀rọ̀ sísọ àfáàrá pààrọ̀ lánàṣẹ́ òṣàlẹ̀ lítán kéèyàn tún wá fohùn jọ wọ́n kéèyàn tún wá níbi wọn níbi ká máa ṣe sùfì ìbẹ́lẹ̀ làáfáà ṣe rí. nílẹ̀ yẹn ló wà ní tẹ́lẹ̀ wọn a máa ṣe pátí wọn a máa ju àwọn nǹkan tó tọ̀ mọ lánàṣẹ́ òṣàlẹ̀ yíwájú. ó fi bàǹdírí àtàsí kiri gba gbogbo ohun tí ọ̀dà lọ́wọ́ aráàlọ́ ni ọwọ́ àtẹ́tẹ́ náà lé wọn lọ. bàbá wa tó rọ̀fù wọn wá gbé orí nǹkan náà wọn gbé orí ẹsẹ̀ náà. ẹlẹ́tọ́ ọmọ ògbó ẹ̀ ń pe bàbá ní bàbá ọláhùn lọ́pọ̀ ọmọ burúkú ni wọ́n ní bàbá kan. bí wọn bá ti yọ ọmọ rẹ bàbá yóò pọ̀ ọláhùn lọ́pọ̀. àwọn akẹ́kọ̀ọ́ tó wá ń di ẹ̀gbọ́ yàmáta ṣe agbára mọ̀láná àṣà sí ní bílí mọ̀láàdì. ẹ àfọwà àti ńláyè ìwé tó lórí dúpọ̀ kó àwọn ẹni ọlọ́ọ̀bì mọ̀láná ṣe òṣìṣẹ́ àtìlẹ́ àtúbí kì í ṣe. ìgbà tá a ń pariwo pé mọ̀láná ṣe òṣìṣẹ́ àtìlẹ́ lọ àwọn aṣunkún ẹ̀ ẹkún ìlà aṣun káàkiri. yàmáta ṣe agbára mọ̀láná bàbá wa jáde wọ́n wá rẹ̀ wá lẹ́kún bí àṣà sí ní bílí mọ̀láàdì. bísájà àti wà bísá òtí ìdíta ṣọ́ọ̀hún fìdí àwọn àdí. pẹ̀lú òòrùn tí ọjọ́ gbàgbé pẹ̀lú àwùjọbílà ìmínà ìṣètò ọ̀nà rẹ̀ bísmílà ìràhánmánì ọ̀nà ìwé bàbá nìyí láàyè tí bí àbá wọn sọ kan tá a ń wọ̀ kí gbogbo ọmọ tó ń yọ tó wá rí yọ bàbá nìyí láyé tí bàbá nìyí láyé tí ìpàdé àmà àǹfààní lúrúlé àmì kúnnù dín. bàbá tí mo ní tí mo fi ṣàkọ bàbá tí mo ní tí mo fi àgàrí mọ̀lánà ṣé ó gbòòdò òfin ni ẹ ti bọ́ ṣé ẹ ti gbà gbòòdò òfin ló ń bọ̀.
الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اعزني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين ربي أعزني التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين lekoto leruda baba oba lori oba sikar leni ti won bi baba oba lu lori toni baba so pe amara ya salikori leni ya buna liga ambaye أقول لا إله إلا الله لا إله إلا الله
Babani pẹlu gbogbo ahami. Bali bi ko ni jala ihe. Ati gbogbo erikerike ara mi se Adam ni mi so pe ko yo Adam Allah la ta alume abole Adam Allah da la ta alume. Baba se Adam lagege awon ni won sa adua na Olorun si gba ninu gbigba to Olorun gba re ohun na Olorun ti wa gba tawon baba wa gba ni bi bayi loni baba wa mukaddam al akbar fu gbogbo olu lori e le se se wu ni Olorun Olorun da wa isale gambari po àwọn àfa ńláńláńláńlá ti kọjá àwọn tó já rárá aláàfin ní ààfin wọn bí báyìí nísàlẹ̀ gbàǹbàrí wọn pọ̀ kí wọn lọ kú káàkiri ayé àmọ́ lásìkò tá a wà yìí nínú orí ọlọ́run tọ́lọ́ tún ṣe fún wa látọ̀dọ̀ bàbá wọn bá a lọ́rin tó ní wọn sàlẹ̀ gbàǹbàrí owó bàbá wọn mọ̀kádà mọ̀ akbar. Mọ̀kádàmù àgbà fún gbogbo òlu ìlọrin kó àtún lè fi àtàgbèrè rẹ̀ sí. Bàbá wa náà bàbá wa àgbà bàbá wa tẹ̀mí mú ọlọ́mọ́sá jẹ́ kí a rí wọn pẹ́. Ààrẹ yẹn tí ó sàmì ni ọlọ́mọdàgbà rú wọn lọ́wọ́. Mo ta wa kíkì wa mo kí bàbá ìmáàmù bá aṣẹ́gun isaac mo kí àwọn náà bàbá ìmáàmù ìbáńdáwá kí mo kí àwọn náà látara kíkì wọn mo á gbogbo díngẹ̀ tẹ̀mí hàn pátápátá láti bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ débi tó dé lónìí àtàwọn tí ó tún máa dé lọ́la mo kí àwọn ànábẹ̀ mo kí àwọn oníbẹ̀ kódà àwọn ọ̀la lè tẹ̀mí mọ̀ mo kí àwọn náà eléyìí tó lọ sí fún wa ọlọ́mọdé dorí bú. Kó lọ sí kò yí sàdúrà fún àbá wa àgbà mọ̀lánà sheikh ali dòdó tẹ̀mí mọ̀ ọlọ́mọsàbá àbúkà alámàlì kíámà wa ọlọ́mọ àfẹ́ríkì wa ọlọ́mọ ayélujáfẹ́ wa gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó lánà kùránì tó ń kálukú wá ń jẹun kùránì náà káàkiri lónìí bọ́lá ọba ṣe báyìí fáwọn kọ̀ọ̀kan láàrin àtẹ̀yí tí sọ̀rọ̀ yìí náà ó fi yára pé náà láàláyò bí wájúra ni mò ń sìn ní ọlọ́run kì í ráda adé ni ó bá tó rí àwọn ọmọ ọlọ́mọ ṣe kì í ra aláàrẹ òun náà ni gbogbo kọ̀ọ̀kan táwa náà rí ọlọ́run bá akẹ́ bàbá dòdó ọlọ́run bá aya fi wọn bísí ńlá kó wà láwọn lápapọ̀ bá ti wáyà bó Allah ṣọ́bọ̀t lam yẹ́lẹ̀ jẹ́ lam yẹ́lẹ̀t ọlọ́run yẹ́kùn lọ ọkọ̀ fún àhàn. Mo wá kí àlùfáà ọkọ̀ ìyàwó tó ní àlùfáà Abdul Kadir Tẹ̀mímù nígbà yá mi pè mí láti ìlọrin wọ́n ní dọ́kẹ́ ẹni ọdún bí dákà àrùn ọdún ni àá fẹ́ lò mí wọ́n tún wá nínú nílẹ̀ làwọn fẹ́ lò mí sí lọ́rẹ́ mi bá kú ẹ̀ kan wá pè mí yányá àbá àbẹ̀rẹ̀ àṣáàkì tẹ̀mí mu mo ní àṣẹ ti wá láti ló ti ga tẹ́lẹ̀ náà àdá amúlò mi nà làálà yìí làlà àdùnà ìyẹ́ ẹni tó bá fẹ́ lóyàn èèyàn gbọ́dọ̀ sọ pé òun ò ráyè mo ní ìdílé yìí ìgbà táwọn afá tó wá wá sí kó wọ́n tún wá bẹ̀rẹ̀ sí pè mí pé àwọn tún fẹ́ wálé mo ní kò tó báwọn mo ní àmọ́ àwọn bíi programu kan wọ́n sì wá tún wá bá wa bẹ́ẹ̀ mo bá ojú bá jẹ́ kádírì èèmọ̀ ni wọ́n nú ayé mẹ́rin tẹ́ ẹ mọ́ gbogbo ẹ̀ ọba wa kẹrin kọ́ yìí ọba wa ẹlẹ́kẹ̀ẹ́ta ọba kẹrin náà nì ọba wa àlí ọba abdulkadir tí a fọ àwọn ọmọ àkókò ìgbà tó mẹ́ kí kádírì tó wò títí lákùnrin wa fún àyè máa lójú ọkọ ẹ̀wọ̀n abdulkadir
عبد القدير وهذا الكسم من فتنا اسم من فتنا يعلم بأن اسمه قد طاب كالذات يعلم بأن اسمه قد طاب كالذات عبد القدير عبد القدير bawati ba je kodiri laye ma ba ma gbo ba wa bel kadir to koja ama bel kadir gilani ba le ismu kodiri fatana man fatana saliki simu man fatana abu bel kadiri wa le ismu man fatana abel kadiri bawati ba je be Sali You're
ọlọ́run ọlọ́run ni yóò ṣe dé bí ara wọn wọn alágbàkọ tó ṣẹlẹ̀ lónìí òun ni kásá máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ mo bá yín dúpẹ́ àlùfáà abdulkadir tẹ̀mímù mo bá yàrá rẹ̀ aláàjà wa fatimata mo bá rẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run rọ̀bì àwòsí ni àyẹ̀sìnkú mi bàbá bá ti yẹ ẹgbẹ́ amọ́tọ́ alẹ́ ìyàwó alẹ́ wà lè dá ẹ̀yà wà ní àmọ́ àṣọlẹ̀ àǹtẹ̀rẹ̀ dá ọ wà ní kí ni mo rọ̀ ọmọ sí ká fi ìbàdí ká sọ̀rọ̀ rọ̀. Àdéhùn wa Suleiman ó wọ ọlọ́pọ̀lọ́ ń dá. Èmi lọ́lọ́run ṣe báyìí fún lọ́tún ayé. Èmi lọ́lọ́run ṣe báyìí fún lọ́sí ayé. Owó iwájú owó ẹ̀yìn ọ̀tọ̀ lọ pẹ́ ọ̀tọ̀ láyọ̀. Èèyàn níta ara ìdúró fọ́lọ́run kó ṣe rí ibú. Àbí wa Sùlẹ́yìn mẹ́rin. Ìwọ ń sọ fọ́lọ́run pé wọ́n bá a rí ìwọ̀n sí mi. Olùsìnkú ni màá dákọ̀ lọ sí ìrìnàmú àmúta láyé. Ó ní ọlọ́ Mami Azini Fiyeli Azini Ìkìmọ̀ àdúgbò rẹ̀ rí ọlọ́run tó ṣe fún mi.